Ìyá mi àtàtà o, Ẹ́sítérì Ajíbíkẹ́ Àbẹ̀jọ, ìwọ lọ́lọ́jọ́ òní dákun mọ́ dágànjọ́gọ́jọ́ mọ́ ló rán mi wá bí. Ìyá àdúrà, ìwọ lọ́lọ́jọ́ bí òní, ọjọ́ àbí ọ̀sáyé ọjọ́ ọmọ nígbàgbé ni abiyamọ olóríire. Ìyá tí mọ̀ jọmọ rẹ̀ lẹ́nu bí iṣu, èèyàn àtàtà àgbẹ̀bírú àgbọ̀mọ lórí gẹ̀ǹgẹ̀ ní kí ìpòpò ọdún. Ajíbíkẹ́ o, ọ̀yán nílé o, ìyẹ̀rú mo fi ràn mo jàre nínú ilé ọba. Ìwọ lọ́lọ́ nídàkùn mọ́ dágànjọ́gọ́jọ́ ọdún ẹ̀ lóde. Ajíbíkẹ́ Àbẹ̀jọ, ìyá àdúrà, lẹ́mọ̀mọ́ ayọ̀ mọ́mọ́ Adéníkẹ́ mọ́mọ́ Olúfúnkẹ́, ọ̀hún kúkú wá ní fojúsùn kan ọmọ nílé ayé ń bí. Ajíbíkẹ́ Ẹ́sítérì, mo bá ọ láyé mo pé ọ lóko, dákun mọ̀mọ́ fi ṣe bínú lóko náà pé gbajúmọ̀ láwùjọ ọmọ ló rán mi wá bí. Ìjẹ́ ni mo wà ní pálọ̀ ọkọ mi lolúfúnkẹ́ ta mi lólógbó. Ó pàṣàkẹ́ ọ̀làdàkùn wá báńkì wúrà mi, ọ̀rẹ́ mi, alábàárìn mi, ọlọ́jà rà, ọlọ́jà Iyemọja, apọ́nmọ́ máma jábọ́. Fúnkẹ́ ní kì í ọbẹ̀ ológun ẹ̀rù o, ó ní kì í ọbẹ̀ ọlọ́gbọ́n ọba àbàjá, ó ní ń bá ọdẹ pálọ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìyá ọkọ Ọmọlára Olúbùsáyọ̀, ìyẹ̀rú ọ̀yán jìnnà kojú káwọn ọmọ tó lọ ọ ní ṣubú dànù láíláí jájọ délé mọ́sá. Òró orí mi dáná yangúná pòkì àwọn bàbá tó bí ọlọ́mọ, Àṣàkẹ́ ọ̀làlẹ̀ mi jẹ́ móríbà lọ́wọ́ wọn. Òró orí mi yóò ọmọ apagun níjọ́ Ògúnlé, abàkù lọ́nà tòṣe abàkù lọ́nà tòró. Ewúrẹ́ òróǹjẹ ẹlẹ́sẹ̀ gbàgede, àgùntàn òróǹjẹ ẹlẹ́sẹ̀ yàrá, àtẹwúrẹ́ òró àtàgùntàn òró. Wọ́n ti gbẹ́rù mi dé títí alẹ́, wọn máa jẹ ní gbogbo ọlọ́fìyà. Ajíbíkẹ́ ṣọ́ ń gbọ́ dúdùn ẹnu mi, ìwọ ní kó bẹ̀rẹ̀ fún lọ́wọ́lọ́wọ́. Ajẹ́ ti yàn ṣe yín lóde òró wọn kẹ́, àgbọ̀n sí yàn ṣe rọ̀rọ̀ bájá onírọ̀rọ̀. Kárẹ̀ lẹ́rẹ̀ ẹ má gbọ́ wá títí alẹ́, wọn àmọ́ rúbọ ní pópó ọlọ́fin, àṣebókè àwọn bàbá tó bí ọlọ́mọ ni. Òró ṣe mí ń wó mọ ṣòro san, òró ló mú mi dárò àtẹ̀kù, òró ló mú mi dárò àtàwàrà, òró ló mú mi dárò àtòkí jágádẹ́ nílé bàbá tó bí ọlọ́mọ ni. Àbẹ̀jọ dákun mọ́ dágànjọ́gọ́jọ́, ìwọ ní kí lọ́wọ́lọ́wọ́. Báńdélé bàbá mi aṣọ lé ní ránṣẹ́ sí tòkó, mo ṣe dìde aṣọ mi pèlè mọ́ lóṣè. Ilé Àbẹ̀jọ ọmọ olóró, Ajíbíkẹ́ dákun mọ́ gbẹ́sẹ̀ nìkọ̀ọ̀kan, ọ̀ní ṣubú ara ọ̀ní ṣubú ẹ̀mí láéláé ọdún ẹ̀ lóde. Happy birthday to you mọ̀mọ́ ayọ̀ sọ́hún gbọ́dúndùn ẹnu mi. Àìwá nílé bàbá kámọ́ nílé ìyá nílé ayé ń bí, mo kórí àdé mo pa rúbúrúbú lẹ́sẹ̀ wọ́ba. Ọmọ ẹlẹ́mọ rẹ̀ ṣì ń kẹ́yè ní bàmọ́ tó bí ọlọ́mọ. Elizabeth Adédọ̀jà náà jẹ́ kọ́lọ́hún kó dẹ̀lẹ̀ fẹ́yàn rẹ̀ tó ti lọ. Ọmọ ẹlẹ́mọ rẹ̀ ṣì kẹ́yè, ọmọ májòwú òye, ọmọ òye yẹmí, ọmọ egungun jọ bí ẹlẹ́mọ. Ìyá mi Elizabeth Adédọ̀jà bọ́ọ̀dọ̀rùn ọ̀sọ̀rùn rẹ̀. Lẹ́ọ̀lẹ́mọ̀ tùwú lókun bàbá mi dẹ̀yìn lọ́sà. Òòṣà dàbí níwẹ̀ ìyá òkè orí ọmọ níwẹ̀ mọ̀ lọ́sẹ̀. Ẹlẹ́yìnkùlé àdéwúre, ẹlẹ́yìnkùlé àdé sọ̀rọ̀ wúyẹ́wúyẹ́. Alóòṣà jẹ́ ń dàbí ẹ̀rá ṣìkẹ́ ènìyàn ẹ̀rú orí jẹ́ ń lówó bí egungun ẹlẹ́mọ. Lẹ́mọ̀ ọmọ ayọ̀ mọ́ ọmọ Adéníkẹ́ mọ̀mọ́ Olúfúnkẹ́, ọtí wá sọdún eléyìí náà kàn ṣe tẹ̀mí tọmọtọmọ nínú ọ̀la nínú rẹ̀ gbogbo ni. Ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń ráùsà, ọdọọdún là ń rọ́mọbì lórí àtẹ, ọ̀ọ́níyọ̀ sọnù láàrin wa. Yéèmí àgbàlagbà oyè yóò dà fún ọyọ̀rọ̀ Ọlọ́run tọmọtọmọ níríjà
ògún ọ̀ọ́ni rí já èṣù láéláé ibi abáròkọ sí ìlàfọ̀bọ̀ ó sì kàdá níwáyé ọjọ́ jẹun ọmọ ikú onífilé rẹ̀ ṣòde àìsàn onífilé rẹ̀ sọ̀dẹ̀dẹ̀ ibi barapa lábẹ́tù nínú oko yémi o ibi kìjàkìjà ńlá abẹ́kùn kò ní rẹ̀ ọ́ ara rẹ̀ ọmọlẹ̀ kòkò ní iléeṣẹ́ rẹ̀ wá ní jóná ọ̀nìrẹ̀lẹ̀ ọ̀sìn mọ́gání yémi àgbàlagbà oyè ajíwíkẹ́ o ọ̀ní báwọn gbéléwòrán òde ijó àjùmọ̀jò kò ní ju díjọ́ wọn nìkan lójú àgbo bọ́ bá ti ń lọ kọ́mọdé ẹni tó bá lọ níbọ̀ lọ ní débálẹ̀ ọmọ lọ́rẹ́ ọ̀sìn mọ́ bọ̀ wọ́rẹ́ ni ọ̀ní rárìn ráàyè rẹ̀ wá ní polúkúmuṣu bó ti wá wù kọ́ pẹ́ nílé ayé tó yé mi ọ̀ní ríkù ọmọ ọ̀ní faragbàwẹ̀ bẹ́ẹ̀ lọ ní mọ̀sáré ọmọ lágbára ọba dání wáyé ẹ̀kọ́ ọdún o ẹ sì kú ìyèdùn ọdún rẹ ọdún dùnnú ọdún ayọ̀ lẹ́sìn mọ̀ṣẹ́ Àṣàkẹ́ ọlá lèmi jẹ́ the chanting diva abilọ́yàn ara ròdò abirùn mo fẹ́ wọn lọ́fà àmọ́jọ nílé ọ̀la lọ́mí ọmọ àbíṣù dára gbada bó bá tún di lámọ́ọ̀dún kí n rí ọ wò yémi kí n rí ọ wò bí ìran ni Olúfúnkẹ́ ló rán mi wá bí. Happy birthday to you, man.